A kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Abdulkareem Nimot ni oníròyìn yín. Ọwọ́ àjọ NDLEA tẹ bàbá ẹni ọdún merinlelaadorin pẹ̀lú oògùn olóró l'Àbújá. Àjọ tó ń gbógun ti oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Drug Law Enforcement Agency NDLEA, ti mú bàbá àgbà ẹni ọdún merinlelaadorin Ikwakalom Nwakoro Emeka fún ẹ̀sùn gbígbé oògùn olóró cocaine. Pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport tó wà nílùú Àbújá ní ọwọ́ ti tẹ bàbá náà pẹ̀lú cocaine tí wọ́n ló jẹ́ ìwọ̀n 11 kilograms. Àtẹ̀jáde tí agbẹnusọ NDLEA Fẹ́mi Babafẹ́mi fi síta lọ́jọ́ Àìkú ṣàlàyé pé inú àwọn ohun jíjẹ ni bàbá náà di àwọn cocaine náà sí. Ó fi kún pé Ikwakalom fẹ́ gbé kọjá sí orílẹ̀-èdè United Kingdom ni. Babafẹ́mi sọ pé nígbà tí à ń yẹ ẹrù rẹ̀ wò, ìdí cocaine tí ìwọ̀n rẹ̀ jẹ́ 11 ni a rí tí wọ́n fi pamọ́ sínú àwọn oúnjẹ jíjẹ títí kan ata gbígbẹ tí wọ́n ti lọ̀ tí wọ́n pọn sínú bébà àti fèrè. Lásìkò tí bàbá àgbà yìí fẹ́ wọ bàálù lọ sí Heathrow, London lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 yìí ni ọwọ́ bà á bí NDLEA ṣe kéde. Bákan náà ni agbẹnusọ NDLEA ṣàlàyé pé ṣáájú ni ọwọ́ ti kọ́kọ́ bá obìnrin kan nílùú Èkó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam Ọlálọ́wọ̀. Ọjọ́ 9 oṣù kẹta ọdún 2026 yìí ni ó ní ọwọ́ bà á. Ó ní ìwọ̀n cocaine 99 ló fẹ́ tà àti èyí tí wọ́n pè ní loud tí ìwọ̀n rẹ̀ jẹ́ 20. Babafẹ́mi sọ pé ọmọ 3 ni Mariam kó dání lásìkò tó ọwọ́ bà á, ọmọ ọwọ́ sì wà nínú wọn pẹ̀lú. Ó jẹ́wọ́ pé ọkọ òun Ibrahim Ọlálọ́wọ̀ Ọlátúnjí ló ní àwọn oògùn olóró náà. Ọjọ́ náà la sì mú ọkọ sí àtìmọ́lé tí a yọ̀ǹda ìyàwó. Ibrahim náà jẹ́wọ́ fún wa pé òun lòun ní àwọn oògùn tó lòdì sófin náà. Nígbà tí ìwádìí fi yé wa pé ọwọ́ òfin ti bà á rí, tí ilé-ẹjọ́ jù sí ẹ̀wọ̀n ọdún 2.5 ní 2015 fún ẹ̀sùn kan náà. Fẹ́mi Babafẹ́mi, agbẹnusọ NDLEA, ló ṣàfikún bẹ́ẹ̀. Ìròyìn yàjíyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn láti ìpínlẹ̀ Kwara. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.